Alólóńgì ní ti gàjà o. Lẹ́gúnlé olóńgì ní ti gàjà o. Ojú mi ti tólé, ojú mi ti tóko. Ṣẹ́rí nílé àgọ́dọ̀, ojú télé TV ṣó ní kẹ́ máa wò nílé. Ojú télé TV. Àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkàrí àgbáyé. Ojú télé TV. Má yìí kò tiẹ̀. Sanyeri ọ̀dọ̀ tó bọ̀lá ló parí. Ó yá tí kò ní ìgbó China ní ìlú ẹ̀ ọmọ náà Amẹ́ríkà tó bẹ̀ tó máa ń gbòòjọ lábá. A lè onímọ̀ yìí pé àwọn Sanyeri ẹ̀kọ́ Sanyeri ọ̀dọ̀ tó bọ̀lá ló parí. Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 00